Ẹ̀yin ènìyàn wa, bí ọ̀rọ̀ Yorùbá fún justify tó bá jẹ́ dá láre, tí ọ̀rọ̀ Yorùbá fún justifier tó bá jẹ́ olùdáre, tí ọ̀rọ̀ Yorùbá fún justification tó jẹ́ ìdáláre, kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún justice? Bí ọ̀rọ̀ Yorùbá fún justify tó bá jẹ́ dáláre, tí ọ̀rọ̀ Yorùbá fún justifier tó jẹ́ olùdáre, tí ọ̀rọ̀ Yorùbá fún justification tó jẹ́ ìdáláre, kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún justice? Justice yìí a máa ń gbọ́ ní gbogbo ìgbà, a sì sábà máa ń lò lọ́pọ̀ ìgbà. Justice for lágbájá, èèyàn náà ó máa ń jẹ́ bẹ́ẹ̀, justice lágbájá, justice tàmẹ̀dù. Justice yẹn gangan, kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún justice? Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala àríwísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́ láti ara wa. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí ẹ ò jẹ́ kó sú yín, tí ẹ ò jẹ́ kó rẹ̀yìn, tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Bí bá wá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì yìí, bí bá wá taari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa, ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́, ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.